Welcome to Learn Yoruba with Ifeoluwa. To my new subscribers, thank you for subscribing. To my returning subscribers, you guys are the best. Ní ọ̀sẹ̀ tó kọjá, à ń sọ̀rọ̀ nípa bí a ṣe lè ka àwọn èdè Yorùbá. Ní ọ̀sẹ̀ yìí, a ó máa tẹ̀síwájú. Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ní ọ̀sẹ̀ yìí, a ó máa sọ̀rọ̀ nípa àwọn fáwẹ́lì àti àwọn kọ́nsọ́náǹtì inú èdè Yorùbá. Ohun tí mo fẹ́ ká mọ̀ ni wípé kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì àpapọ̀ rẹ̀ ni à ń pè ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Tí a bá ti yọ kọ́nsọ́náǹtì, tí a ti yọ fáwẹ́lì, tí a bá wá kó wọn papọ̀ ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ohun tí mo ti fẹ́ ká mọ̀ ni wípé ní èdè Yorùbá a kì í fi àmì sí orí kọ́nsọ́náǹtì. Orí fáwẹ́lì èdè Yorùbá ni a máa ń fi àmì sí. Tí o bá rí àwọn ọ̀rọ̀ ní èdè Yorùbá, wàá rí wípé àwọn kọ́nsọ́náǹtì wọn kì í lámì, ṣùgbọ́n àwọn fáwẹ́lì ni wọ́n máa ń fi àmì sí lórí. Lónìí a máa sọ̀rọ̀ nípa àwọn kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Àwọn kọ́nsọ́náǹtì jẹ́ méjìdínlógún, 18, méjìdínlógún. Àwọn kọ́nsọ́náǹtì èdè Yorùbá wọ́n jẹ́ méjìdínlógún. Fáwẹ́lì èdè Yorùbá wọ́n pín sí méjì: àránmúpè àti àìránmúpè. Ìyẹn àìránmúpè àti àránmúpè. Fáwẹ́lì àìránmúpè jẹ́ méje. Fáwẹ́lì àìránmúpè jẹ́ méje, nígbà tí fáwẹ́lì àránmúpè wọ́n jẹ́ márùn-ún. A ó máa bẹ̀rẹ̀ pẹ̀lú kọ́nsọ́náǹtì: b, d, f, g, gb, i, j, k, l, m, n, p, r, s, sh, t, w, y, b, d, f, g, gb, i, j, k, l, m, n, p, r, s, sh, t, w, y. Àwọn wọ̀nyí ni kọ́nsọ́náǹtì èdè Yorùbá. Mo sọ fún wa pé fáwẹ́lì èdè Yorùbá pín sí méjì: fáwẹ́lì àìránmúpè àti fáwẹ́lì àránmúpè. A ó máa sọ̀rọ̀ nípa fáwẹ́lì àìránmúpè. Fáwẹ́lì àìránmúpè àwọn ni a, e, ẹ, i, o, ọ, u, a, e, ẹ, i, o, ọ, u. Fáwẹ́lì àránmúpè àwọn jẹ́ márùn-ún. Fáwẹ́lì àránmúpè wọ́n jẹ́ márùn-ún: an, ẹ, i, ọ, n, an, ẹ, i, ọ, n. Àwọn wọ̀nyí ni àwọn fáwẹ́lì àránmúpè. Fáwẹ́lì àránmúpè: a, ẹ, i, ọ, n, a, ẹ, i, ọ, n. Tí ó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa sọ̀rọ̀ nípa àwọn àmì o. Ẹ ṣé gidi gan ni tí ẹ darapọ̀ mọ́ ẹ̀kọ́ ti tòní. Mo nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí i.